wa nílé lóko lọ́mọdé lágbà mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ máa wo ètò Bisi Ológe. Bisi Ológe lètò ní Bisi Ológe o, ẹ máa wo eré wà ńbẹ̀. Èjìbá wà bí, Mọ̀pàmùrò wà bí, Kàbàbùnú wà bí, Ìjùmúlòkó gọ́ọ̀mẹ̀ntì wà bí, gbogbo àwọn kíhódà àwọn kọ̀ọ̀kan ló wà bí. So lágbára Ọlọ́run àdìdójú tì í. Gbogbo yín mo kí o, ẹ̀yin ìyá wa lẹ́kìtì. Èkìtì ò ní bàjẹ́ o, Kogi ò ní bàjẹ́ o, Kwara ò ní bàjẹ́ o, Ọ̀ṣun ò ní bàjẹ́ o, Oǹdó ò ní bàjẹ́ o, Ìbàdàn Ọ̀yọ́ kò ní bàjẹ́ o, Ògùn ò ní bàjẹ́ o, Èkó ò ní bàjẹ́, Ẹdó ò ní bàjẹ́ o. Mo kí gbogbo yín o. Mo sì kọ́ tó kọ̀ wá pẹ̀lú Àbújá, ó bá bàjẹ́ kó bàjẹ́ mi ò ní ẹ̀ṣà. Delta ò ní bàjẹ́ o. Gbogbo nǹkan tí mo kàn nídìí láti sọ fún yín náà ni lágbára Ọlọ́run ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀ jẹ́ kẹ́lì kan padà lọ́wọ́ fún wa. Tẹrù lábúkẹ́ ń wọ̀lú, àwa ti ṣetán báyìí. Mo sì mọ̀ pé àwọn tá a ní lẹ́yìn wọ́n ríran wò, wọ́n máa ríran wò, wọ́n máa ríran wò. Ẹ̀yin obìnrin ẹ gbáradì, ẹ̀yin obìnrin ẹ gbáradì o, ẹ gbáradì o, ẹ̀yin obìnrin o, ẹ jẹ́ ajá ogun yìí o. Fọkùnrin bá rédíò tóbìnrin bá ti pa kéèyàn sáà tí mọ́ lù. Mo ti mọ̀ pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin kí ó dà ọmọ Yorùbá nation ní Kogi ṣe bẹ́ẹ̀ dúró di bí lákọ̀ bí. Kogi rèé o, ẹ fẹ́ jẹ́ kó fẹ́ àsíá yẹn kó fẹ́ lẹ́lẹ́, kó fẹ́ lẹ́lẹ́, ẹ ṣé o. Ẹlẹ́ ti ṣetán àti lọ. Kí lẹ̀ ń retí ọjọ́. Kí wọ́n tètè mú ọjọ́. Bàbá wa wọ́n ní kẹ́ tètè mú ọjọ́ pé ọwọ́ ń yún àwọn. Kí ló ń mú yín lọ́wọ́? Ẹ̀gbọ́n táwọn ọmọ sọ pé ọwọ́ ń mú àwọn wọ́n fẹ́ tó bá gbéjà wá pa ọ̀ ṣetán láti ṣe kí ni ìyàwó fún wa. Ẹ má tọ́ wa ń jà ní Kogi o, ẹ má tiẹ̀ fi ọkàn rálì sí Kogi o, rálì olóṣèlú APC PDP, ẹ má sọ pé ẹ̀ ń ṣe rálì. Bẹ́ẹ̀ bá dánwò tọwọ́ wa bẹ́ẹ̀ lè tẹ̀yìn Kogi, ẹ ríran wò. Ẹ̀yin state tó kù, ẹ̀yin náà lọ jàjàǹgbara, kẹ́ try kẹ́ jẹ́ ká ṣe wọ́n bí ọ̀sẹ̀ sojú. Ẹ dákun mo rọ̀ yín o. Next to you bàbá, ẹ wúre fún àwọn Amẹ́ríkà, àwọn ọmọ wa tó sọ̀rọ̀ fún yín látẹ̀gàn, ẹ bá a súre fún wọn. A kí gbogbo yín pátápátá ìyá agbátẹrù Yorùbá nation yìí, orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. Kò sí ìpadà sẹ́yìn. Orílẹ̀-èdè Yorùbá kó ju yín ṣe o. Àṣẹ. Gbogbo ìdáwọ́lé yín lórí kí Yorùbá ó lè gba òmìnira yóò ju yín ṣe o. Àṣẹ. Á jèrè rẹ̀ o. Àṣẹ. Àní sọnù bí ògo. Àṣẹ. Àní kú sọ́nà méèfì o. Àṣẹ. Yorùbá ò ní ṣẹrú mọ́ o. Àṣẹ. Yorùbá ò ṣẹrú mọ́. Àṣẹ. All we are saying. Amen. Give us freedom. All we are saying that everyone ní òmìnira. Orílẹ̀-èdè Yorùbá. Social media Kogi State. Kogi social media Kogi State. Àṣẹ. Ẹ jẹ́ àjẹkọ́ àníkọ́ Yorùbá òní national This video, please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.